dayo. Ah, bawo ni ogunjo yin. Ibe o ore mi pataki. O tojo meta. Ah, lejo. Lejo ti yan ni fesa night. Sayira ni. To doctor ni o pe mi ni ore pataki ni. Ni se ko lo kanle. Emi kanle. Emi o ka. Abi ki lo so si. O sa mo sa ni pa fun re ni won waju ba temi kan fi n tele o emi mo omo kan te o se o te duro bayi awon mo poli abi kilo ki class n pe won eh awon mo poli awon mo poli awon mo po poli bi e na ni kan te gbe bon lo se bayi fini iwo ya so me to n ba so so me to n ba so oguji mi emi oguji mi o oguji ogun wo mi fa ti ma na ma nu e kan ti mo fogun yo ti o po ra oguji ni lo to ta ra wa re do ba le si ni waju awon e de tin se ipapo won ni mo ri o tu pe pada eya mo ni o le paro mo ogun be oguji mi mo de loju mo le swadi kini mo bo se so re mo le swadi kan ogun be oguji mi ya mi o oguji mi ogun be je ogun be mi sister mo ni mo so ah oge ma se re kere dakun ma dakun Eba mi kikun le salensa omo musulumi to fa poli